Ẹ̀yin wa, bí àkànlò èdè bá òde pàdé, tó bá túmọ̀ sí kí èèyàn ṣòwò jèrè. Kí wá ní àkànlò èdè jẹ iyán ní iṣu? Kí ló túmọ̀ sí? Bí àkànlò èdè bá òde pàdé, tó bá túmọ̀ sí ṣòwò jèrè, ìyẹn ni wípé tí wọ́n bá kíyàn wípé ẹ bá òde pàdé o, àwọn oníṣòwò ló sábà máa ń kí bẹ́ẹ̀. Ẹ bá òde pàdé o, ìyẹn ni wípé ẹ ṣòwò, ẹ ó jèrè, àpamọ́wọ́ owó àtàjèrè ọjà o ni wọ́n túmọ̀ sí. Tí ó bá wá rí bẹ́ẹ̀ fún bá òde pàdé, kí wá ní jẹ iyán ní iṣu? Kí ló túmọ̀ sí? Tí wọ́n bá sọ fún èèyàn wípé wàá jẹ iyán ní iṣu, kí ni àkànlò èdè yẹn kí ló túmọ̀ sí? Ẹ̀yin náà mọ iyán àti iṣu. Iṣu ló máa ń paradà tó máa ń di iyán. Iṣu téèyàn ti bẹ́, téèyàn ti fi sórí iná, téèyàn ti sè tó ti jiná, téèyàn ti dà sínú odó, téèyàn ti gún tó ti di iyán, kẹ́nìkan wá kọ́ wá ní iyán tó gún wàá jẹ ní iṣu. Kí ni ó túmọ̀ sí gangan? Àkànlò èdè ni. Kí ló túmọ̀ sí? Wàá jẹ iyán ní iṣu. Kí ni ó túmọ̀ sí? Bí ẹ bá mọ̀, ẹ bá wa fi sí abala ìrísí kí gbogbo wa ká jọ kọ́ ẹ̀kọ́. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tí a jọ ń gbé àṣà, ìṣe àti èdè Yorùbá lárugẹ. Tí ẹ jẹ́ kó sú yín, tí ẹ jẹ́ kó rẹ́ yín. Tí ẹ bá wá fẹ́ràn ohun tí a ń ṣe lórí ìkànnì yìí, ẹ tẹ̀lé wa, ẹ tarí fọ́nrán wa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí àwọn náà kí wọ́n lè mọ ohun tí a ń ṣe, kí àwọn náà kí wọ́n darapọ̀ mọ́ wa ká dìjọ máa kọ́mọ lùbọ́. Ẹ ṣeun, a dúpẹ́, ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.